God bless you. Amen. Let us have our seat. Ẹ jẹ́ kí a jókòó. Choir, please don't be annoyed. Ẹ̀yin akọrin ẹ jọ̀ọ́ ẹ má bínú. Because you will ask, why did I call that woman? Oh, láyé. Huh? I'm free. Part of you? I love that. Thank you. As I want to start the ministration this morning, Bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní òwúrọ̀ yìí, I saw an angel. mo rí áńgẹ́lì. I can say the first time of seeing that angel very close to me. Ìgbà àkọ́kọ́ tí mo rí áńgẹ́lì yẹn tó súnmọ́ mi dáadáa rèé. He's our Father in the Lord, Bàbá wa nínú Olúwa. the Deputy General Overseer of this great mission. Igbákejì olórí gbogbogbò ìjọ government káàkiri. With honor, Pẹ̀lú tọ́látọ́lá I will tọ̀wọ̀tọ̀wọ̀. mention his name. Mo fẹ́ dá orúkọ wọn. Our Father, Bàbá wa. E.T. Oluwayemi. Daddy, you are welcome. Ẹ káàbọ̀ sá o. Tí gbogbo orí tẹ́ni kọ́kọ́. Bó bá lè dára, gbogbo àlá ó lè rí níbẹ̀. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Bó bá lè dára, àdìjọ wà nínú ìrẹ́pọ̀ lọ́jọ́ òní. Lẹ́mi rọ́nà gbẹ̀gbà. Ìwọ rọ́nà gbẹ̀gbà. Lájọ rọ́nà gbẹ̀gbà. Lọ́la Olúwa. Lẹ́mi rọ́nà gbẹ̀gbà. Ìwọ rọ́nà gbẹ̀gbà. Lájọ rọ́nà gbẹ̀gbà. Lọ́la Olúwa. Hallelujah. Amen. Please don't be annoyed that I will speak this Yoruba adage. Ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ Yorùbá yìí pẹ̀lú òwe. Wọ́n ní ẹyẹ kì í fò. Wọ́n fi apá kan fò. A bird will not fly with one wing. Sọ fún mi pé mi ò gbọ́ Yorùbá o. Our mommy is here too. Ìyá wa gan wà ní bíbá yìí. And with honor. Tọ́látọ́lá bákan náà. Okay. Our mommy Dickiness. Mọ́mì wa ni Dickiness. díákónì obìnrin. Let me say the. Mommy, go farming. Mother of Go farming. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Daddy kí lẹ sọ. I believe that. Hallelujah. Amen. I subscribe to that. So our mother indeed, Mọ́mì a caring mother who love his children very much, Wọ́n fẹ́ràn àwọn ọmọ wọn is here this morning. Wọ́n wà ní Dickiness ìlú òwúrọ̀ yìí. Oluwayemi. Mommy, you are welcome. Obìnrin ni mí, mo gbé lọ́nà. Obìnrin ni mí, máa rìn máa ṣoge. Máa rìn gẹ̀lẹ́ bí ẹni ẹ̀gbẹ́. Máa tún sapá kẹ̀kẹ́. Èmi lọ́lùrànlá, wọ́n kọ́kọ́ èmi. Èmi là ń kẹ́bí ọmọ Ẹlẹ́dùmarè lọ́yọ̀ mi. Èmi nìyá àbọ̀wọ́ ẹ̀gbẹ́. Mo fi gbogbo ara ṣẹwà Ẹlẹ́dàá mo dúpẹ́. Mo sá sì ṣe ìṣẹ̀dá mi ẹ bá mi. Obìnrin ni mí, mo gbé lọ́lá. Obìnrin ni mí, máa rìn máa ṣoge. Máa rìn gẹ̀lẹ́ bí ẹni ẹ̀gbẹ́ mi. Máa tún máa fá kẹ̀kẹ́. Èmi lọ́lùrànlá, ọkọ èmi. Èmi máa ń kí ọmọ Ẹlẹ́dùmarè. Èmi nìyá àbọ̀wọ́ ẹ̀gbẹ́. Let us pray. Ẹ jẹ́ kí a gba àdúrà. Our Father in heaven, we want to thank you this morning. Thank you, Jesus.
For the grace given unto us to witness the first Sunday in the month of May. Daddy, we exalt your name, be glorified in Jesus' name. Amen. Jehovah God, as we are going to brief exhortation this morning, I pray you minister live unto us in Jesus' name. Amen. Thank you, Father. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Let us have our seat. Ẹ jẹ́ kí a jókòó. I have but a very few minutes. Mo ní ìṣẹ́jú tí ó kéré púpọ̀. Very few minutes. Ìṣẹ́jú tí ó kéré And I gan-an will ni. soon leave this place. Torí pé mi ò ní pẹ́ kúrò níbí. It's just an exhortation. Ọ̀rọ̀ ìrúsókè ni. Philippians chapter 4. Ìwé Fílípì orí 4. Popular place. Ibi tí gbogbo wa mọ̀ ní. Chapter 4. Orí 4. Verse 19. Ẹsẹ̀ 19. I was driving last week. Mò ń gbà tí mò ń wa mọ́tò lọ ní ọ̀sẹ̀ tó kọjá. I met with the road safety officers. Mo wá bá àwọn tó ń ṣe ìtọ́jú òpópónà pàdé. When the officer looked at me, Nígbà tí òṣìṣẹ́ yẹn wò mí, he said, ó ní, "Are you a 419?" ó ní ṣé You are laughing. 419 ni ẹ́ ni. Do you know the reason he asked that? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ìdí tí ó fi béèrè bẹ́ẹ̀? My plate number is 419. Ìwé ẹ̀yìn mọ́tò mi tí wọ́n kọ síbẹ̀ nìyẹn. 419. Ohun tí wọ́n kọ síbẹ̀ And nìyẹn. I laughed. Mo bá rẹ́rìn-ín. I said that is the federal number. That is the federal number. Mo ní tí àwọn àpapọ̀ orílẹ̀-èdè gbélé mi lọ́wọ́ nìyẹn o. He also laughed. Òun náà tún rẹ́rìn-ín. And I left the place. Bẹ́ẹ̀ Praise ni the wọ́n ní kí n Lord. máa lọ. Hallelujah. Some people, they term this place as 419. Àwọn kan ti gbà á bí pé 419 àwọn tó ń ṣe But not gbájú really ẹ̀. 419. Mi ò ṣe gbájú ẹ̀ o. Philippians chapter 4, Fílípì orí 4. verse 19. Ẹsẹ̀ And my 19. We meet all your needs Amen. according to his glorious riches Amen. in Christ Jesus. Amen. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Praise the Lord. Hallelujah. I am speaking on the message on the topic that says how to activate supernatural supply. Mo ń sọ̀rọ̀ lórí àkòrí tó sọ pé bí a ṣe lè fi ìpèsè láti ọ̀run sí ojú iṣẹ́. This month has been declared by our Oṣù Father yìí ni bàbá wa nínú Olúwa ti sọ that the month of May wípé oṣù karùn-ún ọdún yìí is a month of supernatural supply. wípé ó jẹ́ oṣù ìpèsè láti òkè wá. And from that place, I took this message. Níbẹ̀ ni mo ti wá mú ọ̀rọ̀ ìwàásù yìí jáde. How to activate supernatural supply. Bí a ti lè fi sí ojúṣe ìpèsè láti òkè wá. What is supernatural? Kí ni ohun tí à ń pè ní àti òkè wá? Just in a brief way. Ní ọ̀nà ní ṣókí. Supernatural is the intervention Láti òkè wá jẹ́ sí ìdásí of the divinity ti mẹ́ta ti ọ̀kan ṣoṣo láti òkè. intervention of the divinity Ìdásí láti ọ̀run into humanity. sí ẹ̀dá ènìyàn. Something that goes beyond the natural realm. Ohun tí ó kọjá ìwòye ènìyàn. Something that is not ordinary. Ohun tí kìí ṣe ìlàkalẹ̀ ènìyàn tí kìí ṣe lásán. In this language, let me say something that is not common. Ohun tí ò wọ́pọ̀. Supernatural is when is when God Himself intervene in the situation, or God is working in this terrestrial we are. Ìdásí láti òkè wá túmọ̀ sí pé
ọlọ́run ń lọ́wọ́ sí tàbí ó ń ṣe lóhun tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀ àgbáyé. Hallelujah. Amen. I have some point here Mo ní àwọn kókó ọ̀rọ̀ kan níbí that I want to quickly discuss. tí mo fẹ́ sáré ṣe sọ̀rọ̀ lórí rẹ̀. How to activate that supernatural supply. Bí a ti lè fi síṣẹ́ ìdásí ìpèsè láti òkè wá. Number one, Àkọ́kọ́, when you are spiritually provoked nígbà tí o bá gba ìrúnisókè nípa ti ẹ̀mí, about your situation, nípa ohun tí ó ń ṣẹlẹ̀ sí ọ, supernatural may take place. ìdásí láti òkè wá lè ṣẹlẹ̀. When you are spiritually provoked, Nígbà tí o bá ru ara rẹ sókè nínú ẹ̀mí, at times some people they take things easily. ọ̀pọ̀ ìgbà ni àwọn ẹlòmíràn máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan. There was a man in the Bible, Ọkùnrin kan wà nínú Bíbélì, Bartimaeus the blind. Bátílómì afọ́jú. He heard about Jesus passing by. Ó gbọ́ nípa Jésù tí ó ń kọjá. He discovered the position he was is not the right position he's supposed to be. Ó rí pé ipò tí òun wà kò ń ṣe ipò tó yẹ kí òun wà. He is not contented with that blindness. Ibi tó ipò afọ́jú yẹn ò tẹ́ ẹ lọ́rùn. He heard about Jesus passing by. Ó wá gbọ́ nípa Jésù tí ó ń ré kọjá lọ. I believe there's something that rose within him. Mo gbàgbọ́ pé nǹkan ru sókè láti inú ẹ̀. That today might be your day. Oh. Èní ilé ìjẹ ọjọ́ rẹ o. Don't just sit down here. Má kàn jókòó síbí ṣá. The word of God says, Ọ̀rọ̀ Ọlọ́run wípé he cried. wípé ó kígbe. He cried unto the divinity. Ó kígbe sí Ọlọ́run lókè. He cried unto God that can do the supernatural thing. Ó kígbe sí Ọlọ́run tó lè ṣe ohun tí èèyàn kankan ò lè ṣe. And he said, Jesus of Nazareth, Ó ní Jésù ti Násárẹ́tì. have mercy on me. Ṣàánú fún mi. Even though when people are silent, come on, shut up. Bí ó tilẹ̀ tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn sọ pé jẹ́ agbọ́ràn dákẹ́. This man continued to shout, Ọkùnrin yìí tẹ̀síwájú láti máa kígbe. Jesus of Nazareth, Jésù Kristi ti Násárẹ́tì. have mercy on me. Ṣàánú fún mi. And because of this, Nítorí èyí, Jesus heard the voice of this man. Jésù gbọ́ ohùn ọkùnrin yìí. He waited Ó dúró. and he said, Ó wí pé call him for me. pè é fún mi. Praise the Lord. Hallelujah. And by that, Jesus intervened that day to the situation of this man. Nípasẹ̀ èyí ni Jésù ṣe dá sí ọ̀rọ̀ And arákùnrin things yìí ní ọjọ́ náà. changed for him. Ohun gbogbo sì yí padà fún. Don't just take your situation as if God is no more in the business of doing, miracle again. Má wo àlàkọjá rẹ bí ẹni pé Ọlọ́run ò sí nínú pé ó ń ṣiṣẹ́ ìyanu mọ́. Let your spirit arise within you and be connected unto God to receive things that is not human. Jẹ́ kí ẹ̀mí inú rẹ kó ru sókè kí o so ara rẹ pọ̀ mọ́ Ọlọ́run kí o lè gba ohun tí ènìyàn kankan ò lè ṣe fún ọ. Praise the Lord. Hallelujah. Number 2. Ìkejì. Don't forget I'm talking about how to activate supernatural supply. Ẹ má ṣe gbàgbé pé à ń sọ̀rọ̀ lórí bí a ṣe lè gba ìrànlọ́wọ́ láti òkè wá, ìpèsè láti òkè wá. Obedience. Ìgbọràn. Obedience activates divine supply. Ìgbọràn máa ń mú ìpèsè ọ̀run wá. Let me about Abraham. Nípa Ábúráhámù. God told Abraham Ọlọ́run sọ fún Ábúráhámù. that your only son, Ọmọ rẹ kan ṣoṣo yẹn. that your begotten son, Ọmọ bíbí rẹ kan ṣoṣo yẹn. I want you to sacrifice that son for me. Mo fẹ́ kí o fi ọmọ yẹn ṣe ìrúbọ fún mi. Without hesitation. Láì fa ọ̀rọ̀ gùn. Without any delay. Láì sọ pé mi ò lè ṣe.
without any argument with God. láì sí àríyànjiyàn pẹ̀lú Ọlọ́run. He took the child, Ó mú ọmọ náà. and when he got to the place he wanted to sacrifice the son, Nígbà tó débi tó ti fẹ́ fi ọmọ náà rúbọ, God can see vividly in the life of Abraham. Ọlọ́run rí i dáradára nínú ayé Ábúráhámù You really obey me. pé ní tòótọ́ ló gbọ́ràn sí mi lẹ́nu. Because of this, Torí èyí, I will give you n ó fún ọ what man cannot give you. ohun tí ènìyàn ò lè fún ọ. And God said, Abraham, Ọlọ́run wá kọ sí Ábúráhámù, don't kill that your child. má pa ọmọ rẹ yẹn, Look forward. wo iwájú rẹ. There is a divine provision, divine supply for you. Ìpèsè láti òkè wá wà níbẹ̀ yẹn fún ọ. You know the rest of the story. Ẹ mọ ohun tó kù nínú ìtàn náà. Obedience Ìgbọràn activates supernatural supply. ó mú ìpèsè láti ọ̀run kí ó ṣẹlẹ̀. Number 3. Ìkẹta, If you want to activate supernatural supply, tí o bá fẹ́ mú kí ìpèsè ọ̀run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, don't murmur. má kùn. Know how to praise God. Mọ bí o ti lè yin Ọlọ́run. 1 Corinthians chapter 10 verse 10 Kọ́ríńtì kínní orí 10:10 says, ó wí pé do not murmur, má ṣe kùn. as some murmured in the wilderness, Bí àwọn kan ti kùn nínú aginjù and they were being destroyed by the destroyer. tí àwọn apanirun sì pa wọ́n run. Don't allow that one to be your habit. Má jẹ́ kí èyí jẹ́ àṣà rẹ. Know how to praise God. Mọ bí a ti ń yin Ọlọ́run. When you praise Him, Tí o bá yìn ín, you will activate the supernatural into action. ó mú agbára láti òkè wá kó wá sí ìmúṣẹ. Look at Paul and Silas. Ẹ wo Paul In the àti Silas nínú When they túbú. found themselves in the prison, Nígbà tí wọ́n wo ara wọn nínú túbú, they don't murmur. wọn ò kùn. In fact, they never blame God. Wọn ò tiẹ̀ wọn ṣàwáwí sí Ọlọ́run, wọn ò But fi they ẹ̀sùn know kan the God Ọlọ́run. they are serving. Torí wọ́n mọ Ọlọ́run tí wọ́n ń sìn. There they started singing, Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin. praising God. Wọ́n ń yin Ọlọ́run. Hallelujah, for the Lord God, omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God, omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah. Hallelujah, hallelujah, praise the Lord. In any situation you find yourself, Nínú ipòkipò tó bá bá ara rẹ, know how to praise God. mọ bí a ti ń yin Ọlọ́run. Listen, Gbọ́, you have no power to do anything. o ò ní agbára láti ṣe ohunkóhun. That your situation, the word of God said, don't be anxious. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé má ṣe àníyàn. The only thing you need to do is to leave it unto God. Ohun gbogbo tí o ní láti ṣe ni pé jọ̀wọ́ rẹ̀ sí ọwọ́ Ọlọ́run. But if you keep on complaining, Ṣùgbọ́n tí o bá ń ṣe àwáwí tó ń kùn, you are only complaining that can lead to destruction. kíkùn rẹ yẹn ó lè já sí ìparun. Why can't you activate the supernatural by the power of your praise? Ìlódé tí o wá lè fi agbára láti òkè wá sí ojúṣe I nípa want to tell you yíyìn as you rẹ. are going this month Mo fẹ́ sọ fún yín bí ẹ ti ń lọ nínú oṣù yìí, in your working place, níbi iṣẹ́ yín, in the market, níbi ọjà yín, at home, nínú ilé,
know how to praise God for all things. Mọ bí a ti yin Ọlọ́run fún ohun gbogbo. And you will see the hand of God in your Ó life. wà rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ. 2 King Inú ìwé ọba kejì. chapter 3. Orí kẹta. 2 King chapter 3. Àwọn ọba kejì orí kẹta. Let me read from verse 15. I want to bring out something there. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. And he said, Thus saith the Lord, make this valley full of ditches. For thus saith the Lord, ye shall not see wind, neither shall you see rain. Yet that valley shall be filled with water, that ye may drink, both ye and your cattle and your beasts. It's okay. It's okay. Let me quickly say this. Ẹ jẹ́ kí n yára sọ eléyìí. As you are going out this month, Bí ẹ ti ń lọ nínú oṣù yìí, you may not observe the wind. o lè má rí afẹ́fẹ́, o lè má rí ìjì. You may not see the clouds turning dark. O lè má rí pé kí ó ṣú. In kí ilẹ̀ fact, ṣú. things may be somehow tight around you. Ohun gbogbo tó wà ní àyíká rẹ The lè situation kókó. around you may be saying things are difficult. Ohun tí ó yí ọ ká lè máa sọ pé gbogbo ẹ̀ ń le But kókó. as you are going this week, Ṣùgbọ́n bí o ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, where there is no way, níbi tí ò sí òjò, God Almighty Ọlọ́run alágbára. will make way for you in the name of Jesus. Amen. Wọ́n ní ẹ̀yin kì yóò rí òjò. He said, Thou shalt not see rain, Bẹ́ẹ̀ ni ẹ ò ní rí afẹ́fẹ́. neither wind, Ṣùgbọ́n àfonífojì yìí yóò kún fún omi. but this place shall be filled of water. Kó tó di kó sọ bẹ́ẹ̀ yẹn kàkà. Before he uttered that word, something happened. Ó ní ẹ bá mi mú akọrin kan wá. He said, Bring unto me a chorister. Nígbà tí akọrin dé, When a choir came tó sì bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. and started praising God, Number one, ẹ̀mí inú àwọn wòlíì tó wà nínú ìránṣẹ́ Ọlọ́run ó sì dìde. first thing, the spirit of the prophet in the life of the minister of God stood up. Bí ó ti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, As he was praising God, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbá. praising God, Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ọba mi ti ń bẹ the lálá kejì. greatest God, Ọba dánìkan ò dá tó dá ohun the gbogbo. creator that created Ọba tí kò everything, lè pa tó dá ikú. the one that cannot kill by death, Adájọ́ the judge, tó tún dájọ́ fáwọn adájọ́. and can also judge the judge Adájọ́ himself, dájọ́ ò lè dájọ́. and the judge that cannot be judged. Bí ó ti ń yin Ọlọ́run, As he was praising God, nǹkan kan bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. something began to happen, Òjò ẹ̀mí ṣú and there is spiritual tí rain ènìyàn ò lè fi ojú rí. that cannot be seen with physical eye. Gbogbo ohun tí ó wà ní ọ̀run láti All ṣiṣẹ́ fún àwa things in ẹ̀dá ó heaven kó ara to wọn bless jọ pọ̀. humanity gather themselves together. Ìránṣẹ́ Ọlọ́run wa sọ wípé And the servant of God said, báyìí ni Olúwa wí. Thus saith the Lord. When you are praising God, Tí o bá yin Ọlọ́run, when you know how to praise Him, tí o bá mọ bí a ti ń yin Ọlọ́run, listen, gbọ́, things will not be tight for you. ohun ò ní le fún ọ. And God will supply all your needs. Olúwa yóò sì pèsè fún gbogbo àìní rẹ. Number 4, Ìkẹrin, 1 Kings chapter 17. ìwé àwọn ọba orí kẹtàdínlógún. I want to read from verse 10 to 16. Mo fẹ́ kà láti ẹsẹ̀ kẹwàá títí dé ìkẹẹ̀ẹ́dógún. Okay, read. And Òun sì dìde, ó sì nígbà tí ó sì dé ibodè ìlú náà kíyèsí obìnrin opó kan wá obìnrin opó kan ṣa igi kan wà. níjọ níbẹ̀ ó sì ké sí ó sì wí pé jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí ó lè mu bí ó sì ti ń lọ láti lọ bù wá ó ké sí i ó sì wí pé jọ̀ọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ ó sì wí pé bí Olúwa Ọlọ́run rẹ ti wà èmi kò ní àkàrà ṣùgbọ́n ìkúnwọ́ èyí ìyẹ̀fun
nínú kòkò àti òróró díẹ̀ nínú kòlòbó sì kíyèsí èmi ń ṣa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọkùnrin mi kí àwa kí ó lè jẹ kí a sì kú. ṣùgbọ́n ìdíjà sì wí fún pé má bẹ̀rù lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí mo ti wí ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ náà kí o sì mú un fún mi wá lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ọmọ rẹ nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo amen bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ amen títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀ ó sì lọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdíjà àti ohun àti obìnrin náà àti ilé rẹ̀ jẹ ní ọjọ́ púpọ̀ 16 ìkòkò ìyẹ̀fun náà kò ṣófo bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kò gbẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti pàṣẹ. Come on, shout big hallelujah. Hallelujah. Nínú àwọn orin kan tá a máa ń kọ. From one of those songs we used to sing. Says, give, it shall be given unto you. Good measure shaking together and running over. And running over. It shall be given unto you. Good measure shaking together and running over. Number 4, I said giving activates supernatural supply. Ìkẹrin, fífi fúnni máa ń mú ìpèsè láti òkè wá ṣẹlẹ̀. Know how to give. Mọ bí a ti ń fi fúnni. Give unto God. Fi fún Ọlọ́run. Give your tithe. Fún ìdámẹ́wàá rẹ. Your offering is unto God. Ọrẹ rẹ sí Ọlọ́run ni. Know how to give. Mọ bí a ti ń fi fúnni. Mo ń bá àwọn mínísítà kan sọ̀rọ̀ lọ́jọ́ kan. I was talking to some ministers someday. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ má bínú o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. I'm sorry, I said some of with the ministers of God. Wọ́n lè wà ní ipò òṣì. May be in a wretched Wọ́n ní kí ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀. I said, why did I say so? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní òkè ń san ìdámẹ́wàá rẹ̀. I said some don't pay their tithes. Àwọn kan ń wò mí pé báwo ló ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn. Then some look at me. Why is he talking like Nǹkan that? tí wọ́n fún wa mo kúkú san táìtì ẹ̀ náà. What they are giving me is what I'm paying the tithes on. 1 naira 2 naira tí ẹlòmíràn fún ẹ̀yẹ sí òṣàn. What about the 1 naira, 2 naira you're being given to Wọ́n á ní ṣètò other ní people? sọmọ iye tí wọ́n kúkú san fún mi. And it's what they pay me up there that I pay tithes on. Wọ́n ní abálájọ tẹ́lòmíì fi wà nípò òṣì. I said that is why some remain in their wretched position. Wọ́n lè máa pe iná sọ̀kalẹ̀ o. They may call down fire. Ọ̀ tó bá ti kùnà láti fún Ọlọ́run ní ohun tó yẹ fún. But if they fail to give what belongs to Àwọn kan á God to bẹ̀rẹ̀ sí him, ní le fún. then things will become tight for him. Tọ́rọ́ kọ́bọ̀ tó ń wá lọ́tún lósì. This and that coming from other people. Mo sọ fẹ́ nìkan mo ní táìtì mi ẹ̀ lè sọ pé iye báyìí ni mò ń gbà. My tithe, you cannot calculate it. You cannot calculate my Ó lè lọ money sókè. through my tithe. It may be Ó ń up. bèrè ni. It varies. It may be much. Ṣùgbọ́n mo ti rí lọ́wọ́ àwọn mìíràn ní pé the same thing the same month. But I've seen that some people, Àwọn aláìjó lóòótọ́ ẹ̀dá làwọn arábí. every month, they pay same amount. Mix down faithfully. Know how to give. Your tithe is unto God. Fi ohun tó dára jù rẹ lọ fún Ọlọ́run. And your offering too is unto God. Àti ọrẹ rẹ fún Ọlọ́run bákan náà. Give good offering. Fi ọrẹ tó dára sílẹ̀. Not all things are prayer. Gbogbo nǹkan kọ́ ni àdúrà. If you want to activate the blessing of God, Tí o bá fẹ́ kí ìbùkún Ọlọ́run kó wá sí ìmúṣẹ, not all are prayer. gbogbo ẹ̀kọ́ ni àdúrà. Know how to give. Mọ bí a ti ń fún fún. Ṣèbí àgbẹ̀ tó bá lọ sóko tó gbìn nǹkan ló máa rí nǹkan ká. A farmer that sow, we have something to harvest. Ṣùgbọ́n ẹ mọ̀ pé nǹkan tó ká yẹn kì í ṣe àgbẹ̀ yẹn ló ṣiṣẹ́. But to know what he harvested is the work is not Ẹ wá done lè by sọ the pé kí ni farmer. mo tún sọ. You may say, Tí what àgbẹ̀ am ló I fún saying lágbára again? tó fi hù.
Was it the farmer that gave it Ṣé nutrients àgbẹ̀ ló to fún grow? lágbára tó fi ń dàgbà? Was it the farmer that gave it Ṣé nutrients? àgbẹ̀ ló fún lágbára tó fi so èso? Was it the farmer that That gave is the nutrients work to of God. bring out fruit? That is God's work. Your own part, you have to do it. Èyí tí ó jẹ́ iṣẹ́ ti tìrẹ o ní láti ṣe. So as you are going this month, Bí a ti ń lọ ní oṣù yìí, know how to give mọ bí a ti ń ṣe ìfifún to support the project in the house of God. láti fi fún iṣẹ́ Ọlọ́run tí à ń ṣe. Know how to give Mọ bí a ti ń ṣe ìfifún to the orphan, fún àwọn tí ò ní bàbá tí ò ní to the ìyá, needy. fún àwọn aláìní. As you are doing so, Bí o ti ń ṣe èyí, God will continue to supply your needs. Olúwa yóò máa bá àwọn àìní tìrẹ náà pàdé. Amen. Rọmọ, Amen. ó ń padà bọ̀ ní Ìbàdàn lọ́jọ́ kan. I was returning from Ibadan a day. Mo ṣe wọnú mọ́tò mo bá woman kan. As I entered the bus, I met a woman there. Woman yẹn náà ó fẹ́ bá mọ́tò láti Ọ̀jọ́ dé Ṣàngó. And the woman wants to travel from Sango Ojo Didi o. to Sango. Ó wá ń bẹ dírẹ́bà pé ìbàdí ẹ̀ tó wà lọ́wọ́ mi rè é gbà lọ́wọ́ mi dírẹ́bà láwọn ò lè gbà. She was begging the driver, I have little, please accept this for me. And the driver insisted no. Ó ṣáà wọnú mọ́tò létà sá. She entered the Ó bus. ti wọnú mọ́tò ẹ̀mí Ọlọ́run ní. As she Ìwọ ni entered kó sanwó there, màmá yẹn o. and the Spirit of God ministered to me to pay the transport fare. Èlò lówó ọ̀hún. How Owó much kékeré. is the money? Just a small money. Mo sì ṣe bẹ́ẹ̀. And I did Mo lè fẹ́ accordingly. bọ́ọ̀lẹ̀ fún wa ní màmá mo ti sanwó yín. As she wants to alight, I said, Wọ́n wá I've paid dúró for wọ́n wá it. wò mí lọ títí. She stood and she was looking at me. Wọ́n wá súnmọ́ mi. And she came closer. Màmá yẹn wá fi ọwọ́ kàn mí. And the woman now touched my hand Wọ́n wá súre sínú ayé mi. and she blessed me. Jẹ́ kí n sòótọ́ tó wà ń bẹ̀ fún yín. Now let me tell you the truth. Ó ní ó Then. wá sọ gbólóhùn ọ̀rọ̀ kan ó ní kí ọdún yìí ó tó ó ní láàrin àkókò báyìí A step between this space of time. Ọlọ́run máa ṣe nǹkan báyìí báyìí nínú ayé. God will do this and this in your life. Mo délé mo sọ fún ìyàwó mi. I got home and I told my Ìyàwó wife. mi ló wá bá yín kọrin lẹ́ẹ̀kan. And my wife that came to sing with you the other Mo time. sọ fún ìyàwó mi. Then I told my wife. Wọ́n ní mo dẹ̀ expect miracle yẹn o. I said, and I'm expecting the miracle. Tó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀. Did it happen or not? Know how to give. Mọ bí a ti ń fi fún ni. Má rò pé ó kéré jù o. Don't think it is too small. If you want to activate supernatural supply. Tí o bá fẹ́ kí ìpèsè láti ọ̀run wá kí ó jẹ́ ìpín rẹ Finally. ní ìparí pátápátá. John chapter 21. You just write it. John 21 verse 9. Verse 12. Jòhánù orí kọkànléní ogún ẹsẹ̀ Verse kejìlá 13. àti ìkẹtàlá. John chapter 21 Jòhánù orí kọkànléní ogún verse 9, ẹsẹ̀ kẹsàn-án verse 12 ẹsẹ̀ kejìlá and 13. àti ìkẹtàlá bákan náà. God deliberately releases that supernatural supply. Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ìpèsè láti òkè wá. At times you may not pray for it. Ìgbà mìíràn o lè má gbàdúrà fún. You may not give before God will return it. O lè má ṣe ìfifúnni kí Ọlọ́run tó ṣe é. You may not praise God. O lè má yin Ọlọ́run. But in a miraculous way, Ṣùgbọ́n ní ọ̀nà ìyanu, God will just appear. Ọlọ́run yóò kàn farahàn. Oníwẹ́rẹ́ lọ́lọ́run mi sọ̀rọ̀ mi dayọ̀. Wẹ́rẹ́ mọ̀ pé bá mi ṣe ohun táyé rò. pé kò ṣeé ṣe wẹ́rẹ́ ló bá mi ṣe. Mi ò mọ orin kan ṣùgbọ́n at times that song will be coming I within me. don't know how to sing, but La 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 la. La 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 la. Wẹ́rẹ́ ló bá mi ṣe.
ẹ ṣe wọ́n ti kọ́ tán ẹ fẹ́ kí wọ́n gbóhùn sókè sí. Lọ́lọ́run mi sọ̀rọ̀ mi dayọ̀. Níbi tí o ò lérò sí rárá. Where you are not mindful of. Torí Ọlọ́run á máa gbé ní ọ̀run á máa ṣe ohun tí ó wù ú. Because God never does what pleases Bí him. o ti ń lọ ní inú oṣù yìí. As you go in this month. Níbi tí o tilẹ̀ ronú sí rárá. Where you are not even thinking about anything. Ìyanu tí ó kọjá ọgbọ́n orí rẹ. Miracle beyond human comprehension. Ìpèsè tó kọjá ọgbọ́n orí rẹ àti ìmúrasílẹ̀ rẹ. Beyond your calculation and Bí o your ti ń wealth. lọ nínú oṣù As yìí. you go in this month. Lórúkọ Jésù, Ọlọ́run gbélé ọ lọ́wọ́. Amen. Àmì yẹn dẹ̀ kéré. That amen is too small. I thought you will echo very powerful amen. Mo rò pé ẹ máa kígbe àmì ńlá ni. Okay, because I speak Yoruba. Torí pé mo sọ ní èdè Jẹ́ kí n tún tiwantiwa. sọ bóyá ò gbọ́ gbogbo tí mo sọ yẹn tán. Okay. I speak as you are going this month. In the name of Jesus. Unexpected supply that goes beyond the natural. If you believe it, as I will echo the amen, you will say, Amen. I receive it. I speak. Even though where you never plan, where you never think that things will come, Jesus just appeared to the disciples and he asked them, do you have food? The last place I read. I speak. Rapole keba. Lepatolise potoa. Litopa listunda haba. Letopa lento mapunta leheba. As you are going this month, unexpected supply. Unexpected supply. That will lead to your lifting. That will lead to your testimony. That will lead to your joy. What you receive in the name of Jesus. I receive. Amen. How to activate the supernatural supply. The atmosphere of supply. Joe, bá mi kọ orin. I will drop my mic now. I will drop this mic. Wáyà, ẹ bá mi kọ dáadáa. Please. There shall be showers of blessing.